Ede Yoruba International, ètò yín ètò mi. Ẹ̀yin tèmi tẹ́ ń fẹ́ mi o, mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ ń gbádùn wa o, mo dúpẹ́. Ẹ káàbọ̀ sórí ètò wa Ede Yoruba International. Lónìí, a tún fẹ́ gbé òwe mìíràn, a fẹ́ gbé yẹ̀wò. Ẹ má kàn gbọ́ òwe yìí lásán o. Mo fẹ́ kí ẹ mú lò nínú àwọn ọ̀rọ̀ tí ẹ bá ń sọ pẹ̀lú ọ̀rẹ́, pẹ̀lú ojúlùmọ̀ yín. Ara òwe tá a fẹ́ pa lónìí, tá a fẹ́ mú lò, tí mo fẹ́ kájọ máa lò, òun ni Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá a bá rìnrìn ká sọ pé a rìnrìn. An elephant goes beyond I saw it briefly. No. If we see an elephant, let's acknowledge that this is an elephant. Nígbà wo ni a wá lè lo òwe yìí? Ìṣẹ̀lẹ̀ wo ló lè ṣẹlẹ̀ tá a fi lè lo òwe yìí? Òun ni nígbà tí ẹnìkan bá ń sọ̀rọ̀ tó ń gbìyànjú àti bẹnu àtẹ́lu nǹkan tó dáa, tàbí tó ń gbìyànjú àti ṣe ìdínkù nǹkan tó jẹ́ pé ó tóbi, nǹkan tó jẹ́ wípé kì í ṣe ohun ìkọ̀kọ̀, tó wá ń gbìyànjú àti dírú nǹkan bẹ́ẹ̀ kù níye. A lè sọ fún ẹni yẹn wípé Àjànàkú kọjá mo rí nǹkan fìrí o, tá a bá rìnrìn ká sọ pé a rìnrìn. Èyí tó túmọ̀ sí wípé n tó ń sọ yìí ó kéré níye, ó kéré jọjọ sí n tí èmi rí, sí n tí gbogbo wa mọ̀. Kẹ́ ẹ tó lọ, ní abala ìjíròrò comment section, ẹ bá mi lọ síbẹ̀. Àwọn àpẹẹrẹ ọ̀nà tẹ́yin náà tún rò pé a lè jọ lo òwe yìí láti fi gbé òwe yìí lárugẹ, ẹ bá mi sọ síbẹ̀. Ẹ jẹ́ ká jọ máa lo èdè Yorùbá, ká máa sọ òwe. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́. Mo sọ pé ó dàbọ̀, ire o. Ṣé ẹ má gbàgbé láti like, kẹ́ subscribe, kẹ́ dẹ̀ turn on notification bell